Òòṣà. Ìgbòho. Òòṣà. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní diaspora tí wọ́n fún wa ní flag Mrs. Victoria a dúpẹ́ lọ́wọ́ yín gan Ọlọ́run máa dúró tì yín máa pẹ́ fún wa ẹ̀mí gígùn àtàláfíà lè máa fi dùgbé sí ayé yín. Àmín àṣẹ. Mr. Koiki wọn. White Lion Mr. Koiki White Lion a dúpẹ́ lọ́wọ́ yín gan ẹ ṣé gan Ọlọ́run máa dúró tì yín. Àmín tó nínú nǹkan yín àti tí omi Ọlọ́run ò ní bàjẹ́. Àmín àṣẹ. A dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akintoye. Àbágbàlagbà. A dúpẹ́ lọ́wọ́ wọn gan. Bàbá tiwa. Respect. Ẹ̀mí àtàyà àlàáfíà ọlọ́run bàbá. Akintoye Professor Àgbàwo. Ìgbòho Òòṣà. A kí àwọn náà. Bàbá ní bàbá Dami. Ọlọ́run máa fún àwọn náà. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. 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 Àsíá o Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. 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 Àsíá o Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. A lè ṣe ní a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní diaspora lẹ́ẹ̀kan sí i a sì nídìí ìrànlọ́wọ́ wọn wọ́n support wa ní ìlú Ìjẹ̀gùn ó jẹ́ ibi tó tún tóbi. Àlímọ́ṣọ́ local government Lẹ́kọ̀ọ́ ní location 0 ní under Àlímọ́ṣọ́ ní Ìjẹ̀gùn wa ó dẹ̀ jẹ́ ibi tó tóbi ẹjọ́ á fi ọlọ́ọ̀bẹ yìí a nídìí support yín ní Ìjẹ̀gùn a nídìí ìrànlọ́wọ́ yín ní Ìjẹ̀gùn ẹjọ́ àwọn èèyàn lè ṣì 1,000 tó ń bọ̀ ẹjọ́ á fi ọlọ́ọ̀bẹ yìí.